Àṣàbí Adé tuntun dé o. Mo tuntun dé bí mo ṣe ń dé o. Mo dé kọ́lọ́kọ́ má lè ìrókò, mo dé kọ́lọ́nà má lè ìrọ̀nà. Àṣàbí Adé ti dé o. N ò fohùn ẹnu mi, ìgbé kíkékù ní iṣẹ́ ìyẹn. Mo ṣe ìbà àdániwáyé o. Mo ṣe bá akọ́dá iye, mo ṣe bá ṣẹ̀dá ọ̀run. Ọba lágbára ńlá o, ọba dúró tì ní lọ́jọ́ Ògúnlé. Òní lọ́jọ́ bí Olúfúnmiláyọ̀ aya Ọláìyá. Mo ló kú ọdún, òkú yè ìdún, ìgbà ọdún, ọdún kan ni. A ti dá ọjọ́ òní, ọjọ́ ti pé o. A ti dá ìgbà pé. Òní lọ́jọ́ bí rẹ̀ kò mà ní dọjọ́ ẹkún. Ọlọ́jọ́ bí òkú oríire òní, ìwọ mà ti mọ́jọ́ níjẹ. Ọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sí. Bówẹ́ ìmọ̀ kọjú ire ló pọ́nlé o. Ǹbá wà fẹ́ mọ̀jọ́ kọjú ire ní sàárẹ̀ o. Bí Olúfúnmiláyọ̀ bá ti jí ire, àbùṣebùṣe torí àìmọ́ ti jí ire ló pọ́nlé. Àti ìbòjò ti jí ire ní sàárẹ̀. Ǹjẹ́ ta ni mò ń pò rí o? Olúfúnmiláyọ̀ aya Ọláìyá náà ni mò ń ké sí. Ìyá ìbejì, èjì rárá ìṣòkù ń wíníwíní lójú orogún. Èjì wọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ́ kìsì ń bẹ́ kẹsẹ́, ń bẹ́ sílé alákìsà, ọ̀sàlàkìsà dònígbà iṣọ́. Màmá Olúwọlé, màmá Àjàyí, màmá Akọ́láwọlé, màmá Adámilọ́lá, màmá Làbá, màmá Emmanuel. Wọ́n kì í Abíọ́lógún ẹ̀rọ. Olúfúnmiláyọ̀, mo ní wọn kì í Abíọ́lógún Wọ́fà. Ọmọ rẹ̀ Àlàbá Christina aya Adára níjọ ló ní kí ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ó ní ìwí fún ọ pé ọ̀pọ̀ òòṣà níbẹ̀ lókè erùpẹ̀, ṣùgbọ́n òrìṣà bí ìyẹn ni ó sí láyé. Ìyá lálá àbá ọmọ àkàndé nìyẹn ní jẹ́ látọ̀dọ̀ Elédùmarè. Ìyá làtẹ̀lẹ́ ní wáyé ajífọ́jọ́ gbogbo ọ̀tọ̀mọ. Ìyá làbá máa pè lábíàmọ́. Ìyá lè jìká ẹni tí ò jẹ́ káṣọ ọbọ̀lá ọmọ ẹni. Ó kú ọdún o, ó kú ìyèdún, ìgbà ọdún, ọdún kan ni. Ṣùgbọ́n kí n tó lè tẹ̀síwájú, mo fẹ́ sáré délé yèyé ètò bí ọlọ́mọ. Ṣèbá ọlọ́mọ olórúkọ méjì ìtakọ̀tabo. Ẹja kì í dádé orí, ra odù ní dàdó odò. Ìrókò aṣọ́lédè ni mo kú láì bọjà. Kó o ṣọ́léèrè, wàá jọ òrógó. Kó ṣàìṣọ́léèrè, wàá jakú ukọ̀dí ìyá mi gbé yanyanyan. Egúrú ní ṣọ́ọ̀tì tẹ̀rọ ọba ìjókòó níjà nódò. Ọmọ egúrú kò ṣe ìgboyà ya ìyá. Ọmọ egúrú kò ṣàmọ̀jẹ̀ dẹ̀. Jáélé o, jáélé ìbà tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ olókè méjì ìtakọ̀tàbọ̀ lórí ara wọn. Ìkẹrẹ́ Èkìtì ní ṣe lé bàbá rẹ̀. Ìwọ lọmọ wá ọmọ ẹkùn. Ìkẹrẹ́ Ǹkẹtẹ̀ ọmọ oníyànà. Ẹ̀yìn jiyàn nọmọ. Ìyàn òòjọ́ ni wọ́n ń jẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Olókùúta Olúkẹrẹ́. Ọ̀rọ̀lẹ̀ bàbá òsì. Ọmọ àrò onílẹ̀ Ọ̀ṣun àṣà. Kúyẹ̀ ooo. Ọmọ níbẹ̀ nílá, kọ̀kọ́ dín níbẹ̀ àdá sí. Kọ̀kọ́lé níbẹ̀ apá kan jẹ́. Ọmọ alákòókò mẹ́sọ́jọ́ fi bọ́ nílé rẹ̀. Ọmọ olóṣè méjì ìtakọ̀tabo. Òṣè kan mi ìtì ń powó ẹrú. Mo mú tèmi rọmọ sẹ́rẹ́jà. Ọmọ olóṣè gbẹ́rì gidi dínà. Ọmọ olóṣè ikán màrí jẹun ṣe gbẹ́rì gidi. Ará ilẹ̀ Adó mi sí wẹ́rẹ́ agolo. Ìgbà ọdún, ọdún kan ni. Wàá momi ayọ̀, wàá jẹun ìdùnnú. Wàá wọ iye láṣọ, wàá wọ bàtà oríire. Torí gíga là ń bọ́jọ́ o. Òjòjò nípò owó kó má lè nàgbàdo kókókó lárọ̀ tá lè. Ìwọ ò mà ní báwọn ṣọdún ìbànújẹ́. Ọdún ayọ̀ ló máa ṣe. Ikú ò ní fi ilé rẹ̀ ṣe gbé. Àrùn ò ní fi ilé rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Ó ti ṣọdún èyí náà. Ó túṣẹ́ mi sí lágbára Elédùmarè ọba. Oníjẹ kó ramáyé. Onípòfo, oníròfo, onímọ̀yà lágbára Elédùmarè. Happy birthday.
birthday to you. Happy birthday to you, oh Funmilayo, aya Ọláìyá. Happy birthday to you.